Ìkírun àgùn bẹ́ẹ̀ ni wọ́n ti pè mí. Àwọn onílẹ̀kọ̀ lá toró onílẹ̀kọ̀ lá ni bàbá wọn jẹ́ ọmọ onígbò àtàrẹ. Ọmọ ọdẹ ti dókè wọn àdìjì nílé wọn. Òwò ṣeré rẹ̀ ó sì pilẹ̀ ní sàjọsí. Àní wọn lágùn bí olódò èmi takò wọn torí mo nírọ́ ni wọ́n ń pa. Ẹ lọ bá bí wọ́n pé ta ń lò ṣeré ta ń láfọ̀ ta ń lo olútokí omi tó jẹ́ páyà bá ń pọ́n mu. Tẹ́ni gbọ́lá ni wọ́n ọmọ olóbì ìfòró oṣùn tó gúnra lúrú lọ́mọ agúnyán tó kó bọ̀ wá bọ̀sà. Ẹ̀rí tẹ́ni gbọ́lá lọ́mọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ àwọn lọ́mọ akin ọ̀run òfódófódó bàbá wọn ló fódófódó òfò yàrá fò kànga akin nílé akin lójú ogun òṣè kẹ̀kẹ̀ di bàbá àgbàlagbà ibi akínhun sí lámọ̀ pé lákìrún ibi ìkìbárun sí lámọ̀ pé lágùn bí onílẹ̀ wo bí ìkírun àgùn bẹ́ẹ̀ náà ni mo fẹ́ lọ lówùrọ̀ yìí o làbákí akéwì lè mẹ́jẹ bọ́ọ̀mọ́ mi ṣe bọ́ gbóhùn ẹnu mi ò jàre.